you. Ibolewa. Something will happen today. Ohun kan yóò ṣẹlẹ̀ lónìí. Something extraordinary. Ohun kan tó ju ti ẹ̀dá Something lọ. powerful. Ohun tó lágbára. Something miraculous. Ohun tó ní ìyanu nínú. Raise up that hand. Na ọwọ́ yẹn Father, in sókè. the name of Jesus, Bàbá ní orúkọ Jésù. you have never failed. Ẹ ò kùnà rí. You cannot fail. Ẹ ò sì lè You kùnà. will not Ẹ fail. ò sì ní kùnà. Today we come to you Lálẹ́ yìí a wá síwájú with yín great expectation. pẹ̀lú ìrètí Today ńlá. we come to you Lónìí a tọ̀ yín with wá faith in Christ. pẹ̀lú ìgbàgbọ́ nínú The Kristi. faith that works wonders. Ìgbàgbọ́ tó ń ṣe ohun ìyanu. And we're asking tonight, A sì ń béèrè lálẹ́ your yìí wonders will come upon every life in Jesus' name. pé ìyanu yóò wá sínú ayé olúkúlùkù ní orúkọ Mountains will Jésù. roll away. Àwọn òkè yóò sípò. Problems will roll away. Àwọn wàhálà yóò kúrò All those níbẹ̀. yokes will be broken. Gbogbo àjàgà la ó And every fọ́. curse will be taken away. Gbogbo ègún la ó mú kúrò. We know that you're going to do it. A mọ̀ pé ó ṣe é. Put a smile on every face. Ẹ fẹ̀rín sólúkúlùkù lẹ́nu. Joy in every heart. Ayọ̀ nínú ọkàn olúkúlùkù. Confirm the miracle in everyone. Ẹ fìdí iṣẹ́ ìyanu múlẹ̀ nínú ayé In Jesus' ẹnìkọ̀ọ̀kan. mighty name we pray. Ní orúkọ Jésù tó lágbára ní àgbàdúrà. Thank you very much. God bless you. Ẹ ṣé lọ́pọ̀lọpọ̀ kí Olúwa kí ó bùkún Wonderful to yín. see your face again. Ó jẹ́ àgbà ìyanu láti rí ojú yín lẹ́ẹ̀kan sí Are i. you all right over there? Ǹjẹ́ ẹ wà dáadáa ń bẹ Are tẹ́ ẹ wà you náà yẹn? expecting something over Ṣé there? ẹ ń retí nǹkan kan ń bẹ̀ You yẹn? know, I'm going to go back to the very beginning of creation. A ó sì wá padà lọ sí ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ I ìṣẹ̀dá. want to go and see the miracle that happened on that first day. A ó rí ohun tó ṣẹlẹ̀ ní ọjọ́ When àkọ́kọ́ God, gan. the Almighty, decided Nígbà tí Ọlọ́run Olódùmarè He was pinnu. going to make the earth. Nígbà tó sọ pé òun ó ṣẹ̀dá He was ayé. going to create everything. Tó sọ pé òun yóò da ohun And gbogbo. then He decided Ó wá pinnu nínú He ọkàn would rẹ̀ create man. pé òun ó dá ènìyàn. What kind of man did He create? Irú ènìyàn wo gan ló dá? What happened to that man that He created? Kí ló ń tó ṣẹlẹ̀ sénìyàn tó dá And yìí? what happens today when the hand of God comes upon your life and remolds you and recreates you and remakes you? Kí ohun tí ó wàá ṣẹlẹ̀ nínú ayé rẹ nígbà tó Ọlọ́run bá gbá ọ mú tó tún ẹ dá tó tún ẹ ṣe tó tún ẹ rọ tó Look ṣe ẹ at ké. Genesis chapter 1. Wo Genesis orí ìkíní. And I'm reading from verse 26. N ó sì kà láti ẹsẹ̀ And God said, ìkẹrìndínlọ́gbọ̀n. let us make man in our image. Ọlọ́run sì wí pé ẹ jẹ́ kí á dá ènìyàn ní Let àwòrán us wa. make man in our Ẹ image. jẹ́ kí á dá ènìyàn ní àwòrán wa. Now all the animals have been made already. Gbogbo àwọn ẹranko la Ọlọ́run ti dáná. And God didn't say, let us make man in the image of one of these animals. Ọlọ́run ò sì wá sọ pé ẹ jẹ́ ká dá ènìyàn láwòrán ẹranko tó ń ti dá. Lucifer was already there. Lucifer ti wà ń bẹ̀ He had náà. turned to become Satan. Ó ti yí padà ó ti di Sátánì. God did not say, let us make man in the image of Lucifer. Ọlọ́run ò sọ pé ẹ jẹ́ ká dá ènìyàn ní àwòrán The Luciferi. angels already created. A ti dá àwọn áńgẹ́lì ṣáájú àkókò Great yìí. angels. Àwọn áńgẹ́lì ńlá. Mighty angels. Àwọn áńgẹ́lì alágbára. Wonderful angels. Àwọn áńgẹ́lì àgbàyanu. God did not say, let us make man in the image of an angel. Ọlọ́run ò sọ pé ẹ jẹ́ ká dá ènìyàn ní àwòrán áńgẹ́lì. He said, let us make man in our image. Ó ní ẹ jẹ́ kí á dá ènìyàn ní After àwòrán our wa. likeness. Gẹ́gẹ́ bí ìrí And wa. let them have dominion over the fish of the sea. Kí wọn kí ó sì jọba lórí ẹja òkun. And over the fowl of the air. Àti lórí ẹyẹ ojú And over ọ̀run. the cattle. Àti lórí And ẹranko. over the earth. Àti lórí gbogbo And ilẹ̀. over every creeping thing that creepeth upon the earth. Àti lórí ohun gbogbo tí ń rákò lórí Genesis ilẹ̀. chapter 1 verse 27. Genesis orí kìíní ẹsẹ̀ So kẹtàdínlọ́gbọ̀n. God created man in his own image. Bẹ́ẹ̀ lé Ọlọ́run dá ènìyàn lé àwòrán In ara the rẹ̀. image of God created he him. Lé àwòrán Ọlọ́run lé ó dá. Male and female created he them. Àti akọ àti abo lé ó dá wọn. He created man in his own image. Ó dá ọkùnrin náà ní àwòrán rẹ̀. Created the woman in his own Ó sì image. dá obìnrin náà ní àwòrán rẹ̀. And God blessed them. Olúwa sì bùkún wọn. Tonight you are blessed. Lónìí lálẹ́ yìí Olúwa bùkún Somebody wọn. there said, tonight you are Mo blessed. ní ẹnìkan níbẹ̀ yẹn And àbùkún ẹ God náà. blessed them, and God said unto them, Ọlọ́run sì súre fún wọn. Ọlọ́run sì wí be fún wọn pé fruitful, ẹ máa bí sí i multiply, kí ẹ máa gbilẹ̀. replenish the Ẹ earth, ṣe ìkáwọ́ rẹ̀. subdue
subdue it, kí ẹ sì máa and jọba have lórí gbogbo rẹ̀, dominion over the fish of the sea, kí ẹ sì máa jọba lórí ẹja and over the òkun fowl of the air, àti lórí ẹyẹ ojú and ọ̀run over every living thing that moved upon the earth. àti lórí ohun alààyè gbogbo tí ń rákò lórí That's ilẹ̀. the story of the creation of man. Ìtàn ìṣẹ̀dá ènìyàn I'm nìyẹn. talking to you tonight on the miracle of a new creation. Lálẹ́ yìí mò ń bá ẹ sọ̀rọ̀ lórí iṣẹ́ ìyanu ẹ̀dá titun. The miracle of a new creation. Iṣẹ́ ìyanu ti ẹ̀dá titun ẹni tí I a read tún the dá. passage already to you. Mo ti ka àwọn ẹ̀rí ti ọ̀rọ̀ Ọlọ́run náà God's fún ọ. original creation was beautiful and wonderful. Ẹ̀dá tí Ọlọ́run dá ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ó jẹ́ ẹ̀dá tó lógo tó lọ́lá tó Man's sì lẹ́wà. nature was like the nature of God. Ẹ̀dá ènìyàn ó jẹ́ bí ẹ̀dá ti Ọlọ́run. Man was, number one, holy. Èkíní ènìyàn jẹ́ mímọ́. Number two, man was happy. Èkejì ènìyàn ní ayọ̀ ó ní Number ìdùnnú. three, man was healthy. Ìkẹta ni pé ó ní àlàáfíà ó ní There ìlera. was no sickness. Kò sí àìsàn rárá. There was no infirmity. Kò sí àìlera. There was no sin. Kò sí There ẹ̀ṣẹ̀. was no suffering. Kò sí wàhálà. There was no sorrow. Kò sí There ìbànújẹ́. was no oppression. Kò sí ìdálóró. Because God said we're making man. Nítorí pé Ọlọ́run sọ pé a ó The dá Father, the ènìyàn. Son, the Holy Ghost. Bàbá ọmọ àtẹ̀mí mímọ́. Let us make man Wọ́n ní ẹ jẹ́ kí a dá in ènìyàn our image, gẹ́gẹ́ bí àwòrán after ara wa our àti likeness. gẹ́gẹ́ bí ìrí And wa. as God the Almighty had authority and dominion, Gẹ́gẹ́ bí Ọlọ́run Olódùmarè tó sì ní ìjẹgàba àti man agbára. had dominion and authority. Bákan náà ni ènìyàn ó ní àṣẹ ó sì ní ìjẹgàba. That creation Ẹ̀dá tí Ọlọ́run dá yìí. described and demonstrated for us Èyí tí a fi hàn tá a sì jẹ́ kí a rí. the word holiness, Gbólóhùn tá a pè ní ìwà mímọ́. age healthy, Éèjì tó wà ń bẹ̀ ó sọ nípa healthy, ìlera. no sickness at all, Ìyẹn no pé- infirmity at all, Ìyẹn ni pé kò sáìsàn kò sí àìlera. no orderliness. Ìkẹta wa kà á ní èdè Gẹ̀ẹ́sì èyí tó tẹ̀lé ó Everything jẹ́ was in order. ohun gbogbo wà létòlétò. Man at the top, Ọkùnrin ènìyàn náà wà the lókè. animals under them, Ènìyàn wà lókè the ẹranko wà lábẹ́ creation rẹ̀. under them, Àwọn ẹ̀dá tó kù wà the lábẹ́ wọn. rivers under them. Àwọn odò wà lábẹ́ àkóso Animal wọn. did not jump up to hurt the man. Ẹranko ò fò sókè kó ń fẹ́ borí The ènìyàn. vegetation did not resist the cultivation of man. Àwọn ẹ̀dá gẹ́gẹ́ bí igi àti àwọn When ewéko wọn ò God borí ènìyàn. created the Nígbà universe, tọ́lọ́run ṣẹ̀dá ayé, there was health, ìlera ń bẹ. there was orderliness, Ètò wà ó ṣètò ohun there gbogbo. was love. Bákan náà nìfẹ́ wà. Adam and Eve did not fight. Ádámù àti Éfà wọn ò In bára fact, wọn jà. it's like there was understanding between the man and the animals. Ṣé ló ti ẹ̀dá bẹ́ẹ̀ ni pé òye wà láàrin ènìyàn àti And ẹranko. Adam just stood there and said, this one is a lion, that one is a goat, that one is a sheep, that one is animal. There was no resistance. Everything just worked amicably, affectionately. Wàá rí i pé nígbà tí Ádámù láti máa sọ nípa àwọn ẹranko tó ń fún wọn lórúkọ erin leléyìí ewúrẹ́ leléyìí àgùntàn leléyìí ó ń sọ orúkọ wọn níkọ̀ọ̀kan wọn ò pa á lára kò sí There was àríyànjiyàn láàrin àwọn méjèèjì. incorruptibility. A rí i pé ìbáraẹnidọ́gba wà There was láàrin no wọn. poison in the river. Kò sí wàhálà nínú There odò. was no poison in any plant. Kò sí májèlé nínú gbogbo àwọn ewéko. Only one thing God told them not to eat. Ohun kankan lọ́lọ́run sọ pé ẹ má jẹ He o. said, everything just pick and eat. Ó ní gbogbo ń tẹ rí yẹn lẹ lè mú ká ẹ sì jẹ wọ́n. You cannot do that today. Ẹ lè ṣe léyìí lónìí. If you're hungry now, Bébí bá ń pẹ́ you have báyìí. to run back home Ó sáré padà lọ and sílé. look for something to eat. Wàá lọ wá oúnjẹ láti jẹ. You know, there's a lot of plant over here. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ewéko ló wà You níbẹ̀ yẹn cannot tó just lè go rí. there now and eat something. O kàn lè déédéé wọ ọbẹ̀ lọ́kọ̀ já kan kó o sì máa At that jẹ́. time, there was no poison. A rí pé lákòókò ìgbà náà kò sí májèlé kò sóhun tó ń pani lára. Incorruptibility in the creation of God. A rí pé àìdìbàjẹ́ kankan kò sí nínú ẹ̀dá Because he said, Ọlọ́run. we're going to make another heaven at the station of the earth. Ọlọ́run wá sọ pé òun yóò dá ọ̀run kan tó máa borí ilẹ̀ ayé mọ́lẹ̀. Everything was noble. Ohun gbogbo òun ló gba yìí. There was nothing degrading. Kò sí nǹkan kan tá a lè fojú There was kẹ́gàn tàbí nothing tẹ́ńbẹ́lú. oppressive. Kò sí nǹkan kan tó lè dáni lóró. Everything completely noble. Ohun gbogbo tó wà ló wúni lórí tó Everything dára. was excellent. Ohun gbogbo ni a ṣe Let us láṣẹ make pé man in our image, ẹ jẹ́ ká dá ènìyàn ní àwòrán wa after our likeness. gẹ́gẹ́ bí ìrí wa. Let them have dominion Jẹ́ kí wọ́n jẹ gàba over the fish of the sea, lórí gbogbo ẹja tó over wà nínú everything that òkun creepeth upon the àti earth. lórí ohun gbogbo tó ń rákò And so lórí God ilẹ̀. created man.
bẹ́ẹ̀ ni ọlọ́run in dá his own ènìyàn image, ní àwòrán after rẹ̀ his likeness. gẹ́gẹ́ bí ìrí There rẹ̀. was selflessness. Kò sí ìmọ̀tara ẹni There nìkan. was nobody that was selfish. Kò sẹ́nìkan tó máa jẹ́ amọ̀tara ẹni Everybody, nìkan. you go your way, I go my way. Pé máa lọ tèmi náà máa lọ lọ́nà Because tèmi o. that was the creation of God. Torí pé ẹ̀dá ọlọ́run ẹ̀dá ọwọ́ ọlọ́run ni There eléyìí. was satisfaction. Ìtẹ́lọ́rùn sì wà. God gave everything. Ọlọ́run fi ohun gbogbo What fún wọn. else are we going to look for? Kí ló tún kù tá a tún fẹ́ ta nílò? Everything was under the authority and dominion of man. Ohun gbogbo tọ́lọ́run ṣẹ̀dá ó wà lábẹ́ àkóso ènìyàn. Satisfaction. Ìtẹ́lọ́rùn wà That's the níbẹ̀. original creation of God. Ẹ̀dá tí ọlọ́run kọ́kọ́ dá ní ìbẹ̀rẹ̀ But pẹ̀pẹ̀ nìyẹn. then a strange thing happened. Ó ṣe ní láàánú pé ohun àjòjì kan wá A ṣẹlẹ̀. stranger came from the outside. Àlejò kan ó wá tìta wọlé His wá. name is Satan. Orúkọ rẹ̀ ní He Sátánì. tempted our first parents. Ó ní ó dán àwọn òbí wa àkọ́kọ́ wò. They sinned. Ẹ̀ṣẹ̀ wọ́n They dẹ́ṣẹ̀. fell. Wọ́n ṣubú. When they fell, Nígbà tí wọ́n ṣubú, the creation turned around. a rí pé ìṣẹ̀dá ó wá yípo When padà. they sinned, things changed. Nígbà tí wọ́n dẹ́ṣẹ̀ ohun gbogbo The same dolóbìrí thing po. when you sin today. Bẹ́ẹ̀ náà ló ṣe jẹ́ nígbà tó bá If dẹ́ṣẹ̀ something has lónìí. been going normal, Bí nǹkan bá ti ń lọ déédéé, becomes abnormal. yóò wá di ohun tó If dojú. something has been going straight forward, Bí nǹkan kan bá ti ń lọ tààrà, it becomes crooked. á wá di If wọ́gunwọ̀gun. something had been going up, Bí nǹkan kan bá ti ń lọ sókè, goes down. nígbà tó á wá bẹ̀rẹ̀ sí If lọ you have sílẹ̀. been building something, Tó o bá ti ń kọ́ nǹkan tó ń gbé nǹkan ró, once sin comes in, it collapses. nígbà tẹ́ṣẹ̀ bá wọlé, á wó palẹ̀. That original creation Ẹ̀dá àkọ́kọ́ yìí, that God had made, èyí tí Ọlọ́run dá, and when He made everything, nígbà tó sì dá ohun gbogbo He tán, looked at everything ó wá wo ohun gbogbo tó ti dá. and said everything was good, everything was very good. Ó wá rí i pé ohun gbogbo dára pé dáradára When the ni. stranger came in, Nígbà tí àjòjì kan when wá that strange wọlé wá, thing came in, nígbà tó ń àjòjì yìí wọlé wá, honor turned to humiliation. ọlá ó wá yí padà sí ìrẹ̀sílẹ̀. The honor that man had, Ọlá tí ènìyàn ní, everything collapsed. gbogbo ẹ̀ wó lulẹ̀. It turned to humiliation. Ó wá yí padà sí ìtẹnimọ́lẹ̀. Obedience turned to obstinacy. A rí pé ìgbọràn ó wá yí padà sí àfojúdi. Instead of man obeying God, Dípò tí ènìyàn yóò fi máa gbọ́ràn sí instead Ọlọ́run of lẹ́nu. animals obeying man, Dípò tí ẹranko yóò fi gbọ́ràn sí instead of ènìyàn. vegetation responding to the labor of our hand, Dípò tí àwọn ìṣẹ̀dá koríko tí yóò fi máa gbọ́ràn sí wa lẹ́nu tí ó ṣèfẹ́ wa. cruelty came in, A rí pé ìwà ibi ó wá dé. obstinacy came in, Àtakò wá dé. obedience turned to obstinacy. Ìgbọràn ó wá yí padà sí àìgbọràn sí orí kunkun. Love turned to lust. Ìfẹ́ ó wá yí padà sí ìfẹ́kúfẹ́. Instead of having normal love, Dípò tó ẹ ká nífẹ̀ẹ́ ojúlówó ìfẹ́. Christ-like love, Ìfẹ́ bíi ti Kristi. divine love, Ìfẹ́ àtọ̀runwá. God's love, Ìfẹ́ Ọlọ́run. it was not fleshly lust. Kì í ṣe ìfẹ́kúfẹ́ ara. Because things turned around Nítorí- when the stranger came in, when Satan came in. Torí pé ohun gbogbo di olóbìnrin pé ó yípo nígbà tálejò àjòjì wọlé. Innocence turned to iniquity. Àìlẹ́bi kéèyàn jẹ́ mímọ́ ó wá di ẹ̀ṣẹ̀. Because now Satan had come in. Nítorí pé Sátánì ti wọlé. When you allow Satan to come to your life, Nígbà tó bá gbẹ èṣù láyè lọ when wọnú you allow ayé rẹ. evil spirit to come to your Nígbà life, tó bá gbẹ ẹ̀mí èṣù láyè láti wọlé something sínú that ayé had rẹ. been flowing normal and flowing well, everything turns upside down. Gbogbo ohun tó ti ń sàn nírọ̀wọ́ ìrọsẹ̀ tó ń sàn gaara gbogbo àwa dorí kodò. Nobility turned to nothingness. Ẹni tó ẹ pa Ádámù tó níyì tó nẹ́yẹ àwa dènìyàn lásán. Adam could not control Cain. Ádámù kò lè ṣàkóso Cain Káínì. just took something and killed his brother. Ṣé ni Káínì kan mú nǹkan kan tó sì pa arákùnrin And rẹ̀. then God said, Cain, where is Abel thy brother? Olúwa sì béèrè pé Káínì níbo ni Ábẹ́lì arákùnrin rẹ̀ And wà. the man was even naughty to God. Ayé pé ẹni wá jó lórí kùkù sí What are Ọlọ́run. you asking me? Akílódé tó ń béèrè Am lọ I mi. my brother's keeper? Èmi à ń so olùtọ́jú arákùnrin mi bí. Nobility turned to nothingness. Torí náà iyì ó wá di ẹni yẹpẹrẹ. And then exaltation turned to excuses. Ìgbaniníyànjú àti ìkóríyá The ó wá di man God had àwáwí. promoted and set up on high. Ènìyàn tí Ọlọ́run ti gbé sókè tó ti gbé They ga. began to make excuses. Ó wá da láwàwí.
I don't know why that happened. n ò mọ̀ di téèyàn fi ṣẹlẹ̀ There's o. a woman you gave me. obìnrin tó fi fún mi ní o. Woman, why have you done this? ìwọ obìnrin kí ló dé tó ṣe bẹ́ẹ̀. Oh, it's not my fault. kì í ṣẹ̀bi mi. It's the serpent that beguiled me. ejò ló tàn mí jẹ. The exaltation of man, everything turned to excuses. gbogbo ìgbéga tá a gbé nìyàn ga ó wá di àwáwí. And selflessness turned to selfishness. àìnímọ̀tara ẹni nìkan ó wá di ìmọ̀tara ẹni nìkan. And scarcity replaced sufficiency. àwa rí i pé ànító àti àníṣẹ́kù tẹ́nìyàn ní ó wá di àìní àti òṣì. Now man is suffering. ènìyàn wá ń jìyà And báyìí. this is not the original creation. eléyìí gan kọ́ ni ìṣẹ̀dá ní The ìbẹ̀rẹ̀ miracle pẹ̀pẹ̀. is going to happen to you. iṣẹ́ ìyanu yóò wá ṣẹlẹ̀ sí ẹ Somebody, am lónìí. I talking to somebody there tonight? ǹjẹ́ mo ń bẹ́ nìkan sọ̀rọ̀ A bẹ́ẹ̀ lálẹ́ miracle yìí. is coming your way. iṣẹ́ ìyanu kan A yóò ń bọ̀ lójú miracle ọ̀nà of rẹ. a new creation. iṣẹ́ ìyanu ti ẹ̀dá tuntun. This was the situation of man. bí nǹkan ṣe rí fún ènìyàn That's why nìyí. Jesus Christ had to come. ìdí nìyí tí jésù fi ń láti For wá. God so loved the world torí ọlọ́run fẹ́ràn ayé tó that he bẹ́ẹ̀ gave gẹ́. his only begotten son. ó fi ọmọ bíbí rẹ̀ kan That ṣoṣo fún ni. whosoever believers in me kí ẹnikẹ́ni tí ó bá gbà á will gbọ́. not perish but have everlasting life. kí ó má bàa ṣègbè sùnmọ́ kó ní ìyà ní With the pẹ̀kun. stranger that came in, pẹ̀lú àjòjì àlejò tó with wọlé yìí. Satan that came in, pẹ̀lú sátánì tó wọlé wá with yìí. sin that came in, pẹ̀lú ẹ̀ṣẹ̀ tó wọlé wá and yìí. everything tumbled. tí ohun gbogbo sì doríkodò. Everything was spoiled. ohun gbogbo That's bàjẹ́. why Jesus Christ has now come. ìdí nìyí tí jésù fi ń láti wá And he wá. wants to reorganize everything in your life. ó wá fẹ́ ṣàtúntò ohun gbogbo nínú ayé rẹ. Somebody there, you'll be reorganized today. ẹnìkan níbẹ̀ yẹn a ó He ṣàtúntò will ayé mold rẹ. your life today. yóò tún ayé ẹ He mọ. will touch your life today. yóò fọwọ́ kan ayé ẹ lálẹ́ That's yìí. why Christ has now come. ìdí nìyí tí kristi fi wá. And as Christ has come, bí kristi sì ti wá he yìí. wants to do something. ó fẹ́ ṣe nǹkan If kan. you will allow him tonight, tí ó bá fàyè gbà á lálẹ́ he yìí. will do something. yóò ṣe nǹkan I kan. said, if you will allow him tonight, mo ní bí wọ́n bá fàyè gbà á he lálẹ́ will yìí. do something in your life Yóò ṣe- in Jesus' name. yóò ṣe nǹkan kan nínú ayé rẹ lórúkọ I'm jésù. looking at Hebrews chapter 12 verse 10. à ń wo ebéèrú orí kejìlá Hebrews ẹsẹ̀ chapter ìkẹwàá. 12 verse 10. ebéèrú orí kejìlá ẹsẹ̀ ìkẹwàá. But they verily for a few days chastened us after their own pleasure. nítorí wọ́n tọ̀ wá fún ọjọ́ díẹ̀. But he for our profit, that we might be partakers of his holiness. nítorí wọ́n tọ̀ wá fún ọjọ́ díẹ̀ bí ó bá ti dára lójú wọn ṣùgbọ́n òun fún èrè wa kí àwa kí ó lè jẹ́ alábàápín ìwà mímọ́ rẹ̀. The Almighty God looked at the condition of man. ọlọ́run olódùmarè ó wo ipò tí ènìyàn And wà. he saw that the original place he put us, ó sì wá rí pé ipò àkọ́kọ́ tó ń fi wá sí. the place of honor, ipò ọlá. the place of exaltation, ipò ìgbéga. the place of dominion, ipò the ìjẹgàba. place of power, ipò agbára. and the place of happiness, ipò and the ayọ̀. place of holiness, ipò ìwà mímọ́. and the place of health, ipò ìlera. where he put ibi us, tó fi wá sí. we fail. àṣubú. He said, Jesus, ó ní jésù go and lift them up. lọ láti lọ gbé wọn sókè. Go and raise them up. lọ kó o lọ gbé wọn sókè. Tonight, he will lift you up. lálẹ́ yìí yóò gbé ẹ sókè. Tonight, he will raise you up. lálẹ́ yìí yóò fà ó sókè. How does he do that? báwo ni ó ti ń ṣe I'm going eléyìí. to divide the message to 3 n ó parts. pín wàásù náà sípa mẹ́ta. Number 1, ìkíní the perception of his notable honor. òun náà ni ní ìní níní ọlá rẹ̀. The perception of his notable honor. níní ọlá rẹ̀ èyí tó gbayì jùlọ. You need to understand the kind of honor the Lord wants to bring you to. o gbọ́dọ̀ mọrú ọlá tọ́lọ́run fẹ́ mú ọ wọnú ẹ̀ lọ. What it was originally. báwo ló ṣe rí ní ìbẹ̀rẹ̀ Where he pẹ̀pẹ̀. created us originally. nígbà tó ṣẹ̀dá wa ní The ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. dominion and the authority he gave us irú originally. ìjẹgàba àtọlá tó fi fún wa ní The ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. perception, the understanding òun náà ni níní àti níní of that òye notable honor. ọlá èyí tó níyì tó fi fún wa Number yẹn. 2, ìkejì our preparation for his noticeable healing. ó ní ìmúrasílẹ̀ wa fún ìmúláradá rẹ̀ ètò ẹ pé a lè The ṣàkíyèsí. healing he gives you tonight, your Ìwòsàn- neighbors will see you and say, something happened to you.
ìwòsàn tí ó fún ẹ lálẹ́ yìí àwọn ará àdúgbò rẹ wọ́n sọ pé nǹkan kan ṣẹlẹ̀ sí The ẹ. deliverance he gives you tonight, your neighbors will look at you and say, don't even tell me, I know about it already. ńgbà tó bá dá àdúgbò yín àwọn ará àdúgbò yẹn sọ pé àmọ́ tiẹ̀ tí ì sọ fún mi mo lè rí inú ayé ẹ. Kind of healing that is noticeable. irú ìwòsàn èyí tí a lè A kind of ṣàkíyèsí. deliverance that is noticeable. irú ìdáǹdè táwọn ènìyàn lè A rí. kind of recreation that people can tell and people can see in your life. irú ìṣẹ̀dá àtúndá tí ọlọ́run ó ṣe táwọn ènìyàn lè dámọ̀ The tán lè rí inú ayé preparation ẹ. you will make. ìmúrasílẹ̀ tó The ṣe. response you will give to the Lord. ìdáhùn tó fi fún olúwa. So that what he wants to do. kí ohun tó fẹ́ ṣe. Tonight is your night. alẹ́ ìlálẹ́ rẹ. Where are you? I said tonight is your night. níbo ló wà mo lálẹ́ ìlálẹ́ rẹ. That pain, he'll strike it off. gbogbo ìrora yẹn yóò That gbọ̀n wọ́n dànù. infirmity, he will strike it off. gbogbo àìlera yẹn yóò gbọ̀n wọ́n Those dànù. blind eyes will become brightened tonight. gbogbo ojú tí ò ríran yẹn kedere ní òmọ́lẹ̀. I will see. n ó I ríran. said I will see. mo lémi ó And ríran. out of that wheelchair, the mighty power of God will come upon your life. You'll come out in Jesus' name. lórí àga ìyarọ tó jókòó lé lórí agbára ọlọ́run yóò túbú lù ẹ́ ó But there sì must dìde. be a preparation from your side. ìmúrasílẹ̀ kan gbọ́dọ̀ tọ̀dọ̀ rẹ wá. Our preparation for his noticeable healing. ìmúrasílẹ̀ wa fún ìwòsàn rẹ̀ tí a lè Number ṣàkíyèsí. 3, your portion in his new holiness. ìkẹta òun náà ni ìpín tiwa nínú ìwà mímọ́ rẹ̀ You have a titun. portion in what God has provided through Christ. ìpín titi ẹ nínú ohun tí olúwa ti pèsè nípasẹ̀ I kristi. was waiting for amen. mo ń retí àmì. Portion, you will not miss it in Jesus' name. ohun tó jẹ́ ìpín tiẹ̀ ò ní pàdánù ẹ̀ lórúkọ Let's come jésù. back to number 1. ẹ jẹ́ ká padà sínú kókó kínní. The perception of his notable honor. níní ọlá rẹ̀ èyí tí àwọn ènìyàn lè rí tán lè Come ṣàkíyèsí. back to Genesis chapter 1. ẹ jẹ́ ká padà sínú genesis And I'm orí reading ìkíní. here from verse 26. a ó ka ẹsẹ̀ ìkẹrìndínlọ́gbọ̀n. Genesis chapter 1 verse 26. genesis orí ìkíní ẹsẹ̀ And kẹrìndínlọ́gbọ̀n. God said, let us make man in our image, ọlọ́run sì pé jẹ́ kí á dá ènìyàn lé àwòrán wa after our likeness, gẹ́gẹ́ bí ìrí and wa let them have dominion over the fish of the sea, kí wọn kí ó sì jọba lórí ẹja and over the òkun fowl of the air, àti lórí ẹyẹ ojú and over ọ̀run the cattle, àti lórí and ẹranko over all the earth, àti lórí gbogbo ilẹ̀ and over every creeping thing that creepeth upon the earth. àti lórí ohun gbogbo tí ń rákò lórí ilẹ̀. So God created man. bẹ́ẹ̀ lé ọlọ́run dá ènìyàn And then he tells us in his own image. ó ní lé àwòrán rẹ̀ In the image of God created he lé him. àwòrán ọlọ́run lé ó dá Male and female created he them. àti akọ àti abo lé ó dá wọn And God bless them. ọlọ́run sì súre fún wọn Somebody is blessed today and God bless them. ọlọ́run súre fún ọlọ́run súre Somebody fún there, ọ you are blessed tonight and God bless them. olúwa bùkún fún wọn olúwa ń bùkún fún ọ náà Every curse will vanish away from your life. gbogbo ègún yóò pòórá nínú ayé rẹ Every plant the Heavenly Father has not planted, gbogbo ohun tí ọlọ́run wa kò gbìn sínú ayé tonight rẹ will be uprooted from your life in Jesus' name. lálẹ́ yìí yóò di fífà tú kúrò nínú ayé ẹ lórúkọ The jésù perception of his notable honor. níní tàbí jíjogún àwọn ọlá rẹ̀ èyí táwọn ènìyàn yóò How do you ṣàkíyèsí understand? báwo ló ṣe lè lóye rẹ̀ I'm telling you something here. mo sọ nǹkan kan fún ẹ If báyìí you know what God thinks about you, tó o bá lè ronú kan tọ́lọ́run ń rò nípa if rẹ you know what God desires for you, tó o bá lè mọ tọ́lọ́run ń fẹ́ fún ọ you will not fall for anything lower. o ò ní ṣubú tàbí kó o tẹríba fún You nǹkan will mi tó not dínkù sí accept and eléyìí say, okay, if this is all I have, then that's all right. You'll say no. o ò ní fẹ́ gbà pé àwọn gbàjẹ́ sinmi pé eléyìí kékeré náà ti Before tó this life ends, kí ayé rẹ kó tó dópin everything God ordained for you, ohun gbogbo tọ́lọ́run ti yàn fún ọ everything God has earmarked for you, ohun gbogbo tọ́lọ́run ti kọ sílẹ̀ and he fún ọ says, in this new creation, èyí tó sọ pé nínú ẹ̀dá titun yìí o this is what I have for you. ohun tí mo ní fún ẹ You are lélẹ́yìí going to possess it. ó jogun rẹ̀ ó ní wọn
Nothing will stop you kò sóhun tí ó di ẹ if you lọ́wọ́ don't stop yourself. tó o bá dira rẹ If you lọ́wọ́ have o the right perception tó o bá ní àfojúsùn and you tàbí make òye the tó proper dára preparation tí o sì ṣe ìmúrasílẹ̀ tó and tọ̀nà you recognize your portion, tí o sì wá dá ohun tó jẹ́ ìpín tiẹ̀ mọ̀. I'm telling you from tonight, your life will be totally different. mo sọ fún ẹ pé láti òní ìlọ ìgbé ayé rẹ yóò yàtọ̀. In the creation that God has made, nínú ìṣẹ̀dá tí ọlọ́run dá what do you see? kí ló ń tó rí. Number one, ìkíní honor through God. ó ní ọlá nípasẹ̀ ọlọ́run. Honor through God. ọlá láti ọ̀dọ̀ ọlọ́run. His honor will not come to your life anymore. àìwá lọ́lá kò ní wá sójú His ọ̀nà rẹ. grace will not come to your life anymore. àwọn àbùkù tàbí ẹ̀gàn kò ní wá sọ́nà rẹ. Degradation will not come to your life anymore. ìdíbàjẹ́ kò wá ní wá sínú ayé rẹ. Number one, honor. ìkíní ó ní I'm ọlá. looking at Psalm 8. mo ń wo orin dáfídì orin Psalm kẹjọ. 8 verse 3. orin dáfídì orin kẹjọ When I ẹsẹ̀ kẹta. consider the heavens, nígbà tí mo ru ọ̀run rẹ. the work of thy fingers, iṣẹ́ ìka the rẹ. moon and the stars, òṣùpá àti which ìràwọ̀ thou hast ordained. tí ìwọ ti ṣe ìlànà What sílẹ̀. is man that thou art mindful of him? kí lè ènìyàn tí wọ́n fi ń ṣe Or the ìrántí rẹ̀. son of man that thou visitest him? àti ọmọ ènìyàn tí wọ́n fi ń bẹ̀ ẹ́ wò. Thou hast made him a little lower than the angels. ìwọ sàdá rẹlẹ̀ díẹ̀ ju áńgẹ́lì lọ. Only a little lower than the ó angels. dá rẹlẹ̀ díẹ̀ ju áńgẹ́lì lọ. And has crowned him with glory and honor. ìwọ sì ti fi ògo àti ọlá dé ilé And adé. remember, this is not Genesis, this Psalm. rántí o Genesis kọ́ leléyìí orin dáfídì This leléyìí o. one, thousands of years after creation. ìyẹn ni pé ẹgbẹgbẹ̀rún ọdún lẹ́yìn ìṣẹ̀dá. And David was saying, I look at man at my own time, dáfídì wá sọ pé mo wo ènìyàn in the lákòókò might tèmi of God, nínú ọkàn in the ọlọ́run plan of God, nínú ètò ọlọ́run glory and honor. ògo àti ọlá. Tonight you are coming to that honor. lálẹ́ yìí òun wá sínú ọlá You're yẹn. coming to the creation of God. òun wá sínú ìṣẹ̀dá You're ọlọ́run. coming to his desire Oh. and his purpose and plan for you. òun wá sínú ìpòǹgbẹ ọkàn rẹ̀ àti fíẹ́ rẹ̀ fún And ayé in verse rẹ̀. 6, thou hast made him to have dominion over the works of thy hand. ìwọ sì mú jọba iṣẹ́ ọwọ́ rẹ̀. Thou hast put all things under his feet. ìwọ sì ti fi ohun gbogbo sábẹ́ ẹsẹ̀ rẹ̀. Under his feet. sábẹ́ ẹsẹ̀ rẹ̀. I'm going to make it personal. màá jẹ́ kó màá ṣe ní tara mi. Under my feet. ó ti fún wọn sábẹ́ àtẹlẹsẹ̀ mi. Under my feet. lábẹ́ àtẹlẹsẹ̀ mi. Evil powers under my feet. gbogbo agbára òkùnkùn lábẹ́ Sickness àtẹlẹsẹ̀ mi. under my feet. àìsàn abẹ́ àtẹlẹsẹ̀ mi. Cancer under my feet. gbogbo jẹranjẹgun lábẹ́ ẹsẹ̀ mi. Ulcer under my feet. gbogbo ọgbẹ́ inú lábẹ́ ẹsẹ̀ mi. Premature death under my feet. ikú àìtọ́jọ́ lábẹ́ àtẹlẹsẹ̀ mi. Calamity under my feet. àjálù lábẹ́ He has àtẹlẹsẹ̀ mi. given us honor. ó ti fún wa ní ọlá. That's why Christ came. ìdí tí Kristi fi wá But nìyẹn. Christ didn't come so I can just go to church. Kristi ò kàn wá kí nǹkan máa lọ sí I ṣọ́ọ̀ṣì. can go to church without Christ coming. mo lè máa lọ sí ọmọdé máa lọ sí ṣọ́ọ̀ṣì The láì jẹ́ pé people were Kristi going wà. to their synagogues without Christ coming. àwọn ènìyàn ń lọ sí sinagogu They were Kristi tó going dé. to their temples without Christ coming. àwọn ń lọ sí tẹ́ḿpìlì àti sinagogu wọn bí Christ Kristi ò ti came. wá sínú ayé wọn. So Kristi he dé. can take you out of that place of dishonor Kristi wá kí ó bá lè mú ẹ and kúrò nínú bring ipò you to àìlọ́lá the yẹn. platform of honor. kí ó wá mú ẹ sórí pẹpẹ And bring ọlá. all the things that were crawling upon you before, all the things destroying your life before, he'll put them under your feet from today. gbogbo àwọn nǹkan tó wá ń rìn gàràgàrà lára rẹ tó yẹ kó ń jẹ gàbálẹ̀ ẹ lórí Olúwa fẹ́ mú ọ wá sí abẹ́ àtẹlẹsẹ̀ Did you hear rẹ. what he said? so gbọ́ nǹkan tó sọ. Behold, I give unto you power ó ní kíyèsí mo fún yín ní àṣẹ over àti all the agbára power of the enemy. lórí gbogbo agbára He ọ̀tá. said, you will tread on serpents and scorpions. ó ní ẹ̀yin ó sì tẹ ejò àti àkekèé And then he mọ́lẹ̀. says, nothing shall by any means hurt you. ó ní kò sí ohunkóhun tí ó pa yín He lára has rárá. come back from heaven so that the original creation will be reproduced in your life tonight. ó ti ọ̀run wá kí ohun tí Ọlọ́run ṣètò fún wa ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ìṣẹ̀dá kó lè wá sí ìmúṣẹ inú ayé Honor rẹ. through God. ọlá láti ọ̀dọ̀ Ọlọ́run. Obedience to God. ìgbọràn sí When, Ọlọ́run. you know, as Christ came, ó mọ̀ bí Kristi ti dé. and then he comes into our heart, ó wá sínú ọkàn wa. he puts a magnet in our heart. ó wá fi òǹfà kan sí inú ọkàn wa. That you are magnetized to the side of the Lord. òǹfà yẹn yóò wá máa fà ẹ́ sí ọ̀dọ̀ There is a Ọlọ́run. desire to obey God. ìpín
òǹgbẹ kan wà lọ́kàn rẹ tó fẹ́ There gbọ́ràn sí is a Ọlọ́run lẹ́nu. pleasure in obeying God. Ìfẹ́ ìdùnnú kan wà láti máa When gbọ́ràn sí God Ọlọ́run created lẹ́nu. Adam and Eve, Nígbà tó Ọlọ́run ṣẹ̀dá Ádámù that àti was Éfà, what was in their heart. ohun tó wà nínú ọkàn wọn They nìyẹn. just love God. Wọ́n kàn sáà fẹ́ràn And they Ọlọ́run love the sá. commandments of the Wọ́n Lord. sì fẹ́ràn gbogbo òfin Number Ọlọ́run. one, honor to God. Ìkíní ọlá sí Number Ọlọ́run. two, obedience to God. Ìkejì ìgbọràn sí Ọlọ́run Number lẹ́nu. three, likeness to God. Ìkẹta òun náà ni Let us wọ́n dàbí create ti man in Ọlọ́run. our image, in our likeness. Ó ní gẹ́gẹ́ bí ìrí rẹ̀, gẹ́gẹ́ bí ìrí Ọlọ́run. That is, the creature resembled the creator. Ìyẹn ni pé ẹ̀dá ohun tọ́lọ́run dá ṣe ni ó The wá di son àpẹẹrẹ, ó dàwòrán Ọlọ́run. resembled the father. Ọmọ ó jọ bàbá rẹ̀. The offspring resembled the parents. Àwọn ọmọ tí a bí wọ́n jọ àwọn òbí wọn. Likeness unto God. Àwọn wá ní àwòrán Ọlọ́run. And that's why it says that as he is, so are we in this present world. Ìdí nìyí tó fi sọ pé bí òun ṣe rí bẹ́ẹ̀ náà ni àwa rí nínú ayé The next ìsinsìnyí. one is the image of God. Ìkẹta òun náà ni ẹ̀dá Ọlọ́run tàbí Let us àwòrán create Ọlọ́run. man Ó ní ẹ jẹ́ ká dé after ènìyàn our likeness, gẹ́gẹ́ bí èrè wa, after our image, gẹ́gẹ́ bí àwòrán wa. so that the very heart of God, Ìyẹn ni pé ọkàn the very Ọlọ́run mind gangan, of God, inú Ọlọ́run the very gangan, nature of God, ẹ̀dá Ọlọ́run that's gangan. what Adam and Eve are. Ohun tí Ádámù àtẹ́fà ní That's nìyí. what they lost. Ohun tí wọ́n tún pàdánù And that's nìyẹn. why Jesus Christ has come. Ìdí nìyẹn tí Kristi sì fi wá sí He ayé. wants to restore us back to what we lost in Adam. Ó fẹ́ mú wa padà sínú tá a ti pàdánù nípasẹ̀ Ádámù. Honor through God. Ọlá láti ọ̀dọ̀ Ọlọ́run. Obedience to God. Ìgbọràn sí Ọlọ́run. Likeness to God. Ìyàwòrán ti The Ọlọ́run. image of God. Káwá ń rí gẹ́gẹ́ bí ìrè Ọlọ́run. Nature of God. Ẹ̀dá The Ọlọ́run. nature of Ká God ní ẹ̀dá tàbí is ìwà the Ọlọ́run nature nínú wa. of dominion. Ìwà The Ọlọ́run ó nature jẹ́ ti of power. ìjẹgàba àti The agbára. nature of Ó jẹ́ righteousness. ti òdodo. The nature of truth. Ó jẹ́ ẹ̀dá The òtítọ́. nature of Ó truthfulness. jẹ́ ẹ̀dá The ìṣòtítọ́. nature of Ó jẹ́ holiness. ìṣẹ̀dá ìwà mímọ́. Because that's how God created man. Torí pé bí Ọlọ́run ti dá The ènìyàn nìyẹn. perception we have. Àwọn ìní tí a Some ní. people do not understand why Jesus came. Òye òye àwọn ẹlòmíì ìdí tí Kristi It's fi because wá. he looked at every couch. Ó wo gbogbo He ènìyàn. looked at every step. Ó wá wo gbogbo And he ìgbésẹ̀. looked at every item. Ó wá wo gbogbo ń ta tò That léra wọn. man should resemble God. Ó wò ó pé ó yẹ kéènìyàn ó jọ And we Ọlọ́run. lost everything. Ó wo ohun gbogbo. And Jesus Christ has now come. Jésù ti wá dé báyìí. So that he will restore you to that nature of God. Láti mú ẹ padà bọ̀ sípò kó lè ní ìwà He Ọlọ́run nínú ayé rẹ. Exploits like God. Òun náà ní iṣẹ́ takuntakun bíi ti Ọlọ́run. Exploits like God. Kó o gbé nǹkan ṣe bíi ti Ọlọ́run. Look at Adam. Ẹ wo Ádámù. Can you think of one man and one woman Ǹjẹ́ o lè ronú nípa ọkùnrin kan àtobìnrin kan? controlling that whole garden, Èyí tí ó ń ṣàkóso gbogbo ọgbà náà. controlling all the earth? Èyí tó ń ṣàkóso gbogbo And he ayé. told Adam and Eve, Ó sì sọ fún Ádámù àti he Éfà. said, subdue the earth. Ó ní ẹ máa jẹ gàba lórí Not wọn. just the garden. Ó ní ẹ ṣe ìkáwọ́ kì í ṣe ọgbà That nìkan. man could go anywhere. Ọkùnrin yẹn lè lọ síbi gbogbo. Before he fell, Kó tó ṣubú. his word was with authority. Ọ̀rọ̀ rẹ̀ ó ní àṣẹ nínú. Before he fell, Kó tó ṣubú. lions were not a threat to him. Gbogbo àwọn kìnìún wọn ò bá a lẹ́rù. Before he fell, crocodiles were not a threat to him. Kí ó tó ṣubú ọ̀nì wàràkà kó o ní kò Before lè he bẹ̀rù fell, ẹ̀. he had exploits like God. Kó tó ṣubú yẹn ó lè gbé nǹkan ṣe kó ṣiṣẹ́ And takuntakun that's bíi what ti the Lord is Ọlọ́run. bringing us to. Ohun tí Ọlọ́run fẹ́ mú The wa wọnú people ẹ̀ that nìyẹn. do know their God. Àwọn tó mọ Ọlọ́run And the wọn. people that do know Christ. Àwọn tó sì mọ Kristi. And Christ pulls you out of your disgrace and degradation. Tí Jésù ó fà ẹ́ kúrò nínú ẹ̀gàn àti ìtìjú. He pulls you out, power will come into you. Ó wá fà ó jáde agbára wá wọnú ayé You will ẹ. not be afraid of little malaria. O ní wá máa bẹ̀rù ibà You will kéékèèké. not be afraid of cockroach spirit. O ní wá máa bẹ̀rù ẹ̀mí aáyán. You will not be afraid of reptiles. O ní wá máa bẹ̀rù gbogbo àwọn You see, ọmọlé tàbí àwọn the aláǹgbá. earth is the Lord's and the fullness thereof. Torí pé tí Olúwa ní ilẹ̀ àti ẹ̀kún inú rẹ̀. This is my father's territory. Iṣẹ́ ẹwọ́ bàbá mi And
And yìí anywhere you are, ibikíbi tó o bá sì wà authority and dominion. àṣẹ àti You ìjẹgàba go to the village, ó lọ sí abúlé authority and dominion. àṣẹ àti ìjẹgàba Anywhere you go, ibikíbi tó o bá and lọ you're not hiding yourself somewhere. o máa fara pamọ́ síbì kan There are some bad people there, they want to kill me. àwọn èèyàn burúkú kan wà mí wọ́n lè pa mí o No, rárá o nobody will kill you. kò sẹ́ni tí ó pa ọ́ After tonight, lẹ́yìn alẹ́ I yìí said after tonight, mo ní lẹ́yìn alẹ́ in the yìí day and in the night, lọ́sàn-án tàbí you lálẹ́ will do exploits in Jesus' name. ó ṣe sí agbára fún ní orúkọ Jésù And then supernatural through God. òun náà ní agbára tó ju ti ẹ̀dá lọ The nípasẹ̀ Ọlọ́run supernatural through God. agbára tó ju tẹ̀dá lọ In nípasẹ̀ the Ọlọ́run original creation, nínú ìṣẹ̀dá àkọ́kọ́ man was the representative of heaven on earth. ènìyàn jẹ́ aṣojú Ọlọ́run lórí ilẹ̀ ayé It was the sub-headquarters of God here on earth. ó jẹ́ olú ìlú Ọlọ́run ó wà lórí And ilẹ̀ man was ayé to be the administrator of God here on earth. ènìyàn yìí ni ó wàá jẹ́ alábòjútó tàbí alákòóso sí The Ọlọ́run lórí plan ilẹ̀ of ayé heaven was to be carried out on earth by the man. gbogbo ètò tí Ọlọ́run ṣe sílẹ̀ lọ́run fún ayé ènìyàn yìí ni ó máa fi sí And the ojúṣe power of heaven was given to him to carry that out. agbára àtọ̀run wá a sì fi fún un láti máa ṣàkóso Supernatural from God. agbára tó ju ti ẹ̀dá lọ And láti the ọwọ́ Ọlọ́run supremacy in God. bákan náà agbára láti borí The ó wà lọ́wọ́ Ọlọ́run supremacy that he had in God. agbára tó ga jùlọ ó wà That's láti what ọ̀dọ̀ Adam Ọlọ́run and Eve had at the beginning. ohun tí Ádámù àti Éfà ní ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ And then there lélẹ́yìí was a fall. ìṣubú wá dé And man now became helpless, ènìyàn wá di aláìlérúlọ́lùrànlọ́wọ́ hopeless, ó jẹ́ aláìnírètí sick, ó jẹ́ aláìlera suffering, ó jẹ́ ẹni tó ń jìyà sorrowful, ó jẹ́ ẹni tó kún fún until ìbànújẹ́ Christ came. ṣùgbọ́n Kristi wá dé And Christ is asking you tonight, Kristi wá ń béèrè lọ́wọ́ rẹ lálẹ́ do you yìí want to come back to where you were before? ǹjẹ́ o fẹ́ padà síbi tó ti wà tẹ́lẹ̀ Yaba is not answering me. ara Yaba ò dáhùn o I said, do you want to come back to what we had before? ǹjẹ́ o fẹ́ padà sípò tá a ti wà tẹ́lẹ̀ rí bẹ̀rẹ̀ We're pẹ̀pẹ̀ coming back. à ń padà I síbẹ̀ said we're coming mo back. ní a ó padà síbẹ̀ Courage is coming to your heart. ìgboyà ó ń wọnú ọkàn rẹ lọ Life is coming into you. ìyè ó ń wọnú rẹ lọ Authority is coming to you. àṣẹ ó ń wọnú rẹ lọ You will not continue in weakness. o ò ní tẹ̀síwájú You nínú will ọ̀rẹ́ not rẹ yẹn continue in o ò discouragement. ní tẹ̀síwájú nínú You will not ìdáyàfòyé continue in fear. o ò ní tẹ̀síwájú nínú You will not ìbẹ̀rù continue in poverty. o ò ní tẹ̀síwájú nínú òṣì Christ yìí has come. Kristi ti dé Christ died for you on the cross of Kristi kú Calvary. fún ẹ lórí àgbélébù ní Calvary Looking unto Christ, ẹ máa wo the Kristi author and finisher of your faith. olùpilẹ̀sẹ̀ Who àti for the aláṣepé joy that ìgbàgbọ́ was set wa before him, ẹni nítorí ayọ̀ tá a gbé ka he iwájú rẹ̀ despised the shame, ó He sàìka endured the ìtìjú cross, sí ó fara da so àgbélébù that he'll take you out of that place you are. He'll take you up. You're coming up tonight. kí ó bá lè mú ẹ kúrò nínú ipò tó wà yẹn kó sì gbé ẹ sókè ó sì wà lókè lálẹ́ yìí. Our preparation for his noticeable health. ìmúrasílẹ̀ wa fún ògo àtọ̀run wá He's going to heal you. Olúwa yóò wò ẹ́ sàn. Somebody there said he's going to heal you. mo sọ fún wa pé Olúwa yóò mú ẹ lára Get dá ready, it's coming. múrasílẹ̀ ó ń bọ̀ o Miracle of healing. iṣẹ́ ìyanu Miracle ìwòsàn of salvation. iṣẹ́ ìyanu Miracle of ìgbàlà deliverance. iṣẹ́ ìyanu It's ìdáǹdè coming your way in Jesus' name. ó ń bọ̀ wá sójú ọ̀nà rẹ lórúkọ Our Jésù preparation. ìmúrasílẹ̀ wa What preparation do you make? kí ni irú ìmúrasílẹ̀ wo la ó And if you ṣe will prepare tonight, tó bá sì múrasílẹ̀ I can lálẹ́ yìí assure you a miracle is coming your way. mo fi ń dá ọ lójú pé iṣẹ́ ìyanu kan ń bọ̀ lójú ọ̀nà rẹ What sẹ́ preparation do you make? irú ìmúrasílẹ̀ wo ló ṣe Humble yourself before the Lord. rẹ ara rẹ sílẹ̀ níwájú Ọlọ́run Humble yourself before the Lord. rẹ ara rẹ sílẹ̀ In níwájú 2 Ọlọ́run Chronicles chapter 7 verse 14. nínú Kíróníkà kejì orí If my ìkeje people which are ẹsẹ̀ called by my ìkẹrìnlá, name bí àwọn ènìyàn mi tí à ń ṣe shall orúkọ mi humble mọ́ wọ́n themselves bá rí ara wọn sílẹ̀ and pray tí wọ́n ó sì and seek gbàdúrà my face tí wọ́n yóò sì wá ojú and turn mi from their wicked tí wọ́n ó sì ways, yí padà kúrò nínú ọ̀nà then I búburú will wọn hear from heaven. nígbà náà ni èmi ó I gbọ́ will láti ọ̀run forgive wá their sin. èmi ó sì I dárí ẹ̀ṣẹ̀ will wọn jì heal their land. èmi ó sì wo ilẹ̀ wọn sàn. H. Humble yourselves before the Lord. ìyẹn ni pé rẹ ara rẹ sílẹ̀ níwájú Ọlọ́run. O. Open the
door of your heart to the Lord. ó yẹn ni pé kó o sílẹ̀kùn ọkàn rẹ payá níwájú Behold, ọlọ́run. I stand at the door and knock. ó ní kíyèsí mo dúró lẹ́nu ilẹ̀kùn. If anyone hears my voice bí ẹnikẹ́ni bá gbóhùn mi and opens the door, tí ó sì sílẹ̀kùn and he says, Jesus, I want you. tó sọ pé Jésù mò ń fẹ́ o. Jesus, I desire you. Jésù mò ń pòǹgbẹ rẹ. Jesus, I believe you died for me on the cross of Calvary. Jésù mo gbàgbọ́ kó o kú fún mi lórí If àgbélébùú ní anyone Calvary. hears my voice and opens the door, bí ẹnikẹ́ni bá gbóhùn mi tó I sì sí will ilẹ̀kùn come ọkàn in rẹ̀. unto him. èmi ó wọlé I tọ̀ will wá. sup with him. èmi ó máa bá a I'll jẹ. fellowship with wọ́n him. ní dàpọ̀ pẹ̀lú You rẹ̀. come to the Lord. ó tọ̀ Olúwa You wá. say, today I open the door of my heart. ó wá sọ fún Olúwa pé Olúwa mo sílẹ̀kùn Come ọkàn in mi payá today. fún ọ. wọlé wá. Come in to stay. wá lónìí wá dúró Come in sílẹ̀. and forgive me. wá kó wá dáríjì mí. Come in and cleanse me. wá kó wá wẹ̀ mí Come mọ́. in and take my sins away. wá kó wá mú ẹ̀ṣẹ̀ mi kúrò. Humble yourself before the Lord. rí ara rẹ sílẹ̀ níwájú Olúwa. Open the door of your heart to the Lord. sílẹ̀kùn ọkàn rẹ payá fún Olúwa. Leave the old life and cleave to the new life. fi ìgbé ayé àtẹ̀yìnwá sílẹ̀ kí o sì rọ̀ mọ́ ìgbé ayé For ọ̀tun. this cause shall a man leave father and mother nítorí ìdí èyí ni ọkùnrin yóò ṣe fi bàbá and àti ìyá rẹ̀ cleave sílẹ̀. unto his yóò wife. sì fà mọ́ aya He rẹ̀. wants to be your bridegroom. ó wá fẹ́ jẹ́ ọkọ He ìyàwó fún wants ọ. to be your husband. ó fẹ́ jẹ́ ọkọ He rẹ. wants to be your healer. ó fẹ́ jẹ́ olùwòsàn He rẹ. wants to be your Lord and master. ó fẹ́ jẹ́ olúwa You rẹ àti ọ̀gá leave rẹ. the old master wá fi ọ̀gá and àtijọ́ you sílẹ̀. cleave unto the Lord. wá fà mọ́ olúwa. You leave sin and you cleave to the Savior. fi ẹ̀ṣẹ̀ sílẹ̀ rọ̀ mọ́ olùgbàlà. You leave darkness and cleave to the light. fi òkùnkùn sílẹ̀ rọ̀ mọ́ You ìmọ́lẹ̀. leave evil and cleave to his fi grace. ibi àti ìwà búburú sílẹ̀ kó sì rọ̀ mọ́ olúwa. Incline your ears unto the Lord. tẹ etí rẹ sílẹ̀ sí orí bẹ́ẹ̀. I come to point number 3. mo wá sínú kókó kẹta. I'm talking to somebody now. mo ń bẹ́ ẹnìkan sọ̀rọ̀ I báyìí. said I'm talking to somebody mo now. ní mò ń bẹ́ ẹnìkan sọ̀rọ̀ What are you báyìí. there? níbo ló wà Are níbẹ̀. you hearing? ǹjọ́ ń gbọ́ mi. Are you going to answer the Lord? ṣé ó dá olúwa lóhùn. When he calls me, nígbà tó bá pè mí. I will answer. n ó dá a He lóhùn. wants to lift me up. ó fẹ́ gbé mi He sókè. wants to forgive me. ó fẹ́ dáríjì He mi. wants to set me free. ó fẹ́ When sọ he mí di òmìnira. calls me, nígbà tó bá pè mí. I will answer. èmi yóò dáhùn. Who will answer over there? ta ni yóò dá olúwa I lóhùn said, who níbẹ̀. will answer mo over ní ta there? ni yóò dáhùn níbẹ̀ yẹn. Lord, call your people. olúwa pé àwọn Call ènìyàn them rẹ̀. out of that prison. pé wọ́n jáde kúrò nínú Bring ọgbà them to ẹ̀wọ̀n. the palace. mú wọn wá sínú Call them ààfin. out of that dungeon. mú wọn kúrò nínú Bring ọ̀gbun them yẹn. to mú dominion. wọn wá sínú ìjẹgàba. I know you will answer. mo mọ̀ pé ó dáhùn. Something good will happen to you. ohun rere kan yóò ṣẹlẹ̀ sí ọ. Your portion in the new, in its new holiness. ìpín rẹ nínú ìwà mímọ́ ọ̀tun. Look at this. wo eléyìí. Isaiah chapter 43. àìsáyà orí Isaiah chapter kẹtàlélógójì. 43. àìsáyà orí kẹta. I'm reading from verse ó lé ní 18. ogójì 43 He 18. did the old creation. nínú He ìṣẹ̀dá made ti the ìbẹ̀rẹ̀ old pẹ̀pẹ̀. creation. ó ṣe ìṣẹ̀dá ìbẹ̀rẹ̀ But pẹ̀pẹ̀. Adam and Eve fell. ṣùgbọ́n ádámù ó ṣubú. And we fell in them and with them. a wá ṣubú nínú wọn But àpẹ̀lú now he wọn. says, I'm going to do it all over again. ọlọ́run wá ṣe pé n ó tún nǹkan yìí He will ṣe. do it all over again in your life. yóò sì tún ṣe nínú ayé See rẹ. what he wants to do. wo ohun tó fẹ́ ṣe. Isaiah 43, àìsáyà orí kẹtàlélógójì. verse 18. ẹsẹ̀ Remember kejìdínlógún. ye not the former things, ẹ má ṣe rántí nǹkan tì ṣáájú neither mọ́. consider the things of old. àti nǹkan tí àtijọ́ ẹ má ṣe Behold, rò wọ́n. I will do a new thing. kíyèsí èmi ó so ohun titun kan. Somebody there. ẹnìkan níbẹ̀ I yẹn. said somebody there. ẹnìkan tó ń yẹn. Almighty God says tonight, this night, ọlọ́run olódùmarè sọ pé lálẹ́ I ìlálẹ́ yìí. will do a new thing. èmi yóò ṣe ohun titun And kan. then it says, now it shall spring forth. ó ní nísinsìnyí ni yóò hù jáde. When is your miracle? nígbà oníṣẹ́ ìyanu ẹ yóò When ṣẹlẹ̀. is your healing? ìgbà òní ìwòsàn rẹ yóò When is ṣẹlẹ̀. your salvation? ìgbà òní ìgbàlà rẹ yóò When is ṣẹlẹ̀. your lifting up? nígbà òní á gbé ọ sókè. It says, now it shall spring up. ó ní nísinsìnyí ni yóò hù jáde. Shall ye not know it? ẹ̀yin kì yóò mọ̀ I will bí. even make a way in the wilderness, ó ní lóòótọ́ èmi ó la ọ̀nà kan ní and aginjù. rivers in the desert. àti odò ní aṣálẹ̀. The Lord has said your time has come. olúwa wípé àkókò rẹ ti dé. What will he do? kí ló ń tí ó ṣe. What has he promised to do? kí ló ń tó ṣèlérí pé òun ó ṣe. So as to bring us to what Adam and Eve lost. kí ni yóò ṣe tí ọlọ́run yóò sì mú wa wá sípò tí ádámù àti éfà pàdánù. Number one, a new heart. ìkíní
ọkàn titun. A new heart. ọkàn titun. The heart is the center of your life. ọkàn wa òun ló ń ṣàkóso The ayé wa. heart is the source of your thinking. ọkàn wa gan ni orísun The ìrònú wa. heart is the fountain of your strength. ọkàn wa ni orísun agbára The wa. heart is the starting point of your progress. ọkàn wa gan ni ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ If the ìlọsíwájú wa. heart is weak, your life will be weak. bí ọkàn rẹ bá jálá ìlera ayé rẹ gbẹ ló If your ṣàìlera. life, if your heart is downtrodden and trampled upon, your life is downtrodden and trampled upon. bí ọkàn rẹ bá tó bá jẹ́ ìtẹ̀mọ́lẹ̀ tó wà níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ tá ń tẹ̀ ẹ́ mọ́lẹ̀ gbígbé ayé ẹ yóò ṣe rí náà nìyẹn. If your heart is timid and weak, your life will be timid and weak. bí ọkàn rẹ tó bá jẹ́ ọlọ́rẹ̀ rẹ tó ń gbẹ̀jìnì tẹ́rù ń bà á bí ayé rẹ yóò ṣe rí náà If your nìyẹn. heart is sinful, your life will be sorrowful and your life will be sinful. bí ọkàn rẹ bó bá kún fún ẹ̀ṣẹ̀ ayé rẹ yóò kún fún ẹ̀ṣẹ̀ And yóò he sì kún says, fún come to ìbànújẹ́. me today, I'll give you a new heart. ó wá sọ pé wá lónìí máa fún ẹ ní ọkàn Somebody titun. there. ẹnìkan ń bẹ̀ A yẹn new heart is coming. ọkàn titun ń bọ̀ wá I sọ́dọ̀ said a rẹ. new heart is coming. Fún A mi. new life. ìgbé ayé ọ̀tun. A new instrument. ohun èlò ọ̀tun. A new instrument. ohun èlò ọ̀tun. Where are you there? níbo ló wà Are you níbẹ̀. still there? sóòsì wà ń bẹ̀. Look up. gbójú sókè. I said look up. mo ní kó gbójú sókè. If it rains, bí òjò bá rọ̀ the rain will not cancel your miracle. òjò ní fagilẹ́sẹ̀ ìyanu rẹ. You will not go and hide somewhere. o ò ní lọ kó lọ farapamọ́ Because síbì kan. God is about to distribute miracles. nítorí kí olúwa múra tán láti pín iṣẹ́ Your ìyanu. portion is coming. ìpín tiẹ̀ yóò sì tẹ̀ Your ẹ́ lọ́wọ́. portion is coming. ìpín tiẹ̀ yóò tẹ̀ ọ́ Where are you lọ́wọ́. there? níbo ló wà ń bẹ̀. It will get to you. yóò dọ̀dọ̀ ẹ̀. You will get to it. ó rí tiẹ̀ gbà. From the time of John the Baptist until now, láti àkókò Jòhánù onítẹ̀bọmi. the kingdom of God suffered ní violence, ìjọba ọlọ́run ti di and the àfagbára gbà. violent take it by force. àwọn alágbára sì ń fipá gbà á. Nothing will hinder you kò tonight. sóhunkóhun tí ó di ẹ lọ́wọ́ lálẹ́ A yìí. new heart, ọkàn titun. give me a good amen. fún mi ní àmì tó dára. A new obedience, ìgbọràn titun. another amen. àmì mìíràn. A new life, ìgbé ayé ọ̀tun. another amen. àmì mìíràn. What's the next thing there? kí ló ń tó wá tẹ̀lé. Tell me. A new instrument. ohun èlò ọ̀tun. Look at you. Look at your portion here. wo ìní tiẹ̀ níyìn. Say, I'm looking at my portion wà now. wá sọ pé mo wá fẹ́ wo ìpín tèmi ń bí. I can't hear you. mi ò lè gbọ́ ní Isaiah dáadáa. chapter 41. Àìsáyà orí kọkànlélógójì. Isaiah chapter 41. Àìsáyà I'm 41. looking at verse 15. ẹsẹ̀ ìkẹẹ̀dógún. Behold, I will make thee a new sharp threshing instrument having teeth. kíyèsí èmi ó sì ọ́ bí ohun èlò ìpakà mímú titun tí ó ní eyín. I'm going to read that again so that I can hear whether you are the one I'm talking to or not. màá tún kà kó bá a lè gbọ́ dáadáa. It says, Behold, I will make thee a new sharp threshing instrument having teeth. ó ní kíyèsí èmi ti ṣe ọ́ bí ohun èlò ìpakà mímú titun tí ó ní eyín. And thou shalt thresh the mountains ìwọ ó sì tẹ àwọn òkè and ńlá. beat them small, ìwọ ó sì gún wọn kúnná. and shall make the hills a chaff. ìwọ ó sì sọ àwọn òkè kéékèèké Thou bí shalt ìyàngbò. fan them, and the wind will carry them away. ìwọ ó fẹ́ wọn ẹ̀fúùfù yóò sì fẹ́ And the wọn one lọ. wind will scatter them. àjà yóò sì tú wọn And ká. thou shalt rejoice in the Lord, ìwọ ó sì yọ̀ nínú olúwa. and shalt glory in the Holy One of Israel. ìwọ ó sì ṣògo nínú ẹni mímọ́ Ísírẹ́lì. A new instrument. ohun èlò Where titun. is he? ó ń dà. Where is she there? níbo ni arábìnrin náà All wà. those mountains will vanish away. gbogbo àwọn òkè yẹn yóò pòórá. A new name. orúkọ A titun. new name. orúkọ The titun. Lord is going to give you a new name. olúwa yóò fún ẹ lórúkọ You are titun. not a defeated man anymore. You are a person in dominion from now on. o kì í ṣe ẹni tá a ti tẹrí ẹ̀ bá tá a ti ṣẹ́gun ẹ̀ mọ́ ẹni tó A ṣẹ́gun new ló name. jẹ́. Behold, I give my name unto you. orúkọ titun ó ní kíyèsí mo fi wọn ní Whatsoever orúkọ ye mi. shall ask or bind on earth shall be bound in heaven. ohunkóhun tí o bá dè ní ayé a ó dè ní And ọ̀run. whatsoever ye shall loose on earth shall be loosed in heaven. ohun tó bá sì tú ní ayé a ó tú ní A ọ̀run. new example. àpẹẹrẹ A ọ̀tun. new example. àpẹẹrẹ tàbí Because àwòkọ́ṣe ọ̀tun. Christ has died for us. torí pé Kristi ti kú fún wa. Leaving us an ó example fi àpẹẹrẹ sílẹ̀ fún that wa. we should walk after his steps. kí àwa kí ó lè máa tọ ipasẹ̀ What does rẹ̀. that mean?
kí leléyìí túmọ̀ sí. The way he dealt with sin, he gave you an example. Deal with sin that way. ọ̀nà tó gbà dojú ìjà kọ ẹ̀ṣẹ̀ wọ́n náà dojú kọ The ẹ̀ṣẹ̀ way bẹ́ẹ̀. he dealt with Satan, he gave you an example. Deal with Satan that way. ọ̀nà tó gbà dojú kọ sátánì wọ́n náà dojú kọ sátánì bẹ́ẹ̀. When Satan comes and he wants to bind you up and oppress your life. nígbà tí sátánì bá wá láti dì ọ́ ní ìgbèkùn kó sì máa rìn ọ́ mọ́lẹ̀. Satan, leave me alone. Leave me alone. What have I done? It's only me you are coming to. And you don't allow me. Stop that. And deal with that Satan and say, Satan, get thee behind me. He'll get away from you. ó wá ń sọ pé sátánì fi mí lọ́rùn lẹ̀ fi mí lọ́rùn lẹ̀ èmi nìkan ló máa wá láti wá yọ lẹ́nu fi mí lọ́rùn lẹ̀ rárá o wàá sọ pé sátánì kúrò níbẹ̀ wàá pàṣẹ fún èṣù wàá sì sá kúrò lọ́dọ̀ The rẹ̀. way he dealt with sickness ọ̀nà tó gbà dojú kọ àìsàn. and said, be thou healed. ó ní kí ó gba He has ìwòsàn. given you an example, a new example. ó ti fún ẹ ní àpẹẹrẹ rere And you àwòkọ́ṣe come in authority. ó wà wá nínú àṣẹ I rẹ̀. have the name of the mo Lord. ní orúkọ olúwa. I have the promise of the mo Lord. ní ìlérí These olúwa. signs shall follow them that believe. àmì wọn ni yóò máa bá àwọn tó In my gbàgbọ́ lọ. name they shall cast out devils. ní orúkọ mi wọ́n máa lé àwọn In my ẹ̀mí name èṣù they will jáde. lay hands on the sick and they shall recover. lórúkọ mi wọ́n gbọ́wọ́lé olókùnrin And àwọn yóò dá. tonight you will recover in Jesus' name. lálẹ́ yìí ó rí gbà lórúkọ The jésù. word is in your mouth. ọ̀rọ̀ náà wà lẹ́nu The rẹ. name is in your mouth. orúkọ rẹ náà wà ní The ètè rẹ. spirit is in your heart. ẹ̀mí náà wà The nínú rẹ. authority is in your àṣẹ spirit. náà wà nínú And ẹ̀mí the rẹ. anointing that breaks the yoke is given to you. ìfàmì òróyàn He tó ń has fọ́ gbogbo given us àjàgà an ti fi fún ọ. example. ó ti fún wa ní A àpẹẹrẹ new rere. example. àpẹẹrẹ titun. Deal with sin like he dealt with sin. ó dojúkọ ẹ̀ṣẹ̀ bó ti dojúkọ Deal with ẹ̀ṣẹ̀. Satan like he dealt with ó Satan. dojúkọ sátán bó ṣe dojúkọ Deal with sátán. sickness like he dealt with ó sickness. dojúkọ àìsàn bó ṣe dojúkọ And àìsàn. deal with evil spirits like he dealt with evil ó sì spirits. dojúkọ àwọn ẹ̀mí èṣù ẹ̀mí ẹ̀mọ́ bí jésù bó ṣe lé ẹ̀mí èṣù I have the jáde. victory. mo ní ìṣẹ́gun. I have the victory. èmi ní ìṣẹ́gun. Yes, a new spirit. ẹ̀sùn náà ni ẹ̀mí A new titun. spirit. ẹ̀mí titun. The spirit of a conqueror. ẹ̀mí aṣẹ́gun. The spirit of courage. ẹ̀mí The ìgboyà. spirit of power. ẹ̀mí agbára. The spirit of authority. ẹ̀mí The àṣẹ. spirit of fearlessness. ẹ̀mí àìbẹ̀rù. That anywhere you go, pé níbikíbi tó bá lọ. from today you will be in authority. láti òní lọ ó máa lọ nínú àṣẹ. All power, all authority is given unto me in heaven and on earth. gbogbo àṣẹ lé ọ̀run àti ní ayé ni a ti fi fún Go ẹ. ye therefore. nítorí náà ẹ You lọ. have that new spirit. ó ní ẹ̀mí titun It yìí nínú says in rẹ. Ezekiel chapter 11 ó sọ fún inú ìsìnkẹ́lẹ̀ orí and in verse kọkànlá 19. ní ẹsẹ̀ A new kọkàndínlógún. spirit will I put within you. ó ní ẹ̀mí titun lèmi ó fi A sínú new yín. source of supply. orísun ìpèsè A new titun. source of supply. orísun ìpèsè titun. Philippians chapter 4 verse 19. Fílípì orí kẹrin ẹkọsẹ̀ My God kọkàndínlógún. shall supply. ọlọ́run mi yóò My pèsè. God shall supply. ọlọ́run mi yóò My pèsè. God shall supply ọlọ́run mi yóò pèsè. all your needs fún gbogbo àìní according yín. to his riches in glory by Christ Jesus. gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀ nínú ògo nínú Kristi A new Jésù. source of supply. orísun ìpèsè titun. Everything is available for ohun you. gbogbo ló wà lárọ̀ọ́wọ́tó I fún said ọ. everything is available for you. gbogbo ẹ̀ ló wà lárọ̀ọ́wọ́tó fún He ọ. will heal you. yóò wò ẹ̀san. He will forgive you. yóò dáríjì He ọ. will set you free. yóò sọ ẹ́ di He will òmìnira. save your soul. yóò gba ọkàn He rẹ will là. turn your life around. yóò yí ayé rẹ padà. He will do something good in your life. yóò ṣe ohun tó dára orere But nínú you need ayé to rẹ. prepare. o ní láti múra You need sílẹ̀. to prepare. o ní láti múra sílẹ̀. Lord, I come. olúwa mo dé. I humble myself. mo rẹra mi sílẹ̀. Lord, I come. olúwa mo dé. I open the door of my mo heart. ṣílẹ̀kùn ọkàn mi payá fún ọ. Lord, I come. olúwa mo dé. I leave the past. I cleave unto the mo Lord. fi tàtẹ̀yìnwá yẹn sílẹ̀ mo rọ̀ mọ́ Lord, olúwa. I come. olúwa mo I dé. incline my heart to the Lord. mo tẹ etí mi sílẹ̀ sí Lord, olúwa. I come. olúwa mo I dé. nail all my sins to the cross of Calvary. mo kan gbogbo ẹ̀ṣẹ̀ mi má gbélébù Lord, I káfárì. come. olúwa mo I dé. escape from perdition and destruction. mo sásàlà kúrò nínú ìparun Lord, àti I ègbé. come. olúwa mo dé. I seek the Lord while he may be found. mo ń wá olúwa nígbà tí mo lè rí. Lord, I come. olúwa mo dé. I surrender all to mo Christ. jọ̀wọ́ ohun gbogbo fún Kristi. Once you do that, nígbà tó bá ti ṣe that léyìí. new thing will begin in your life ohun
tonight. ọ̀tun yẹn á bẹ̀rẹ̀ nínú ayé Let's ẹ. bow the eyes closed. Kí gbogbo orí ó wà ní títẹ̀bà kí Let's ojú wà ní bow the dídì. eyes closed. Kí gbogbo orí tẹ̀bà kójú wà The ní dídì. Lord is coming your way right now. Olúwa ń wá sójú ọ̀nà rẹ The báyìí. time of forgiveness has come. Àkókò ìdáríjì ti The dé. time of lifting up has come. Àkókò ìgbésókè ti And the dé. time of salvation has come. Wákàtí ẹgbàlá ti dé. And it's going to do something new. Yóò sì so ohun titun nínú ayé Something you rẹ. never knew before. A new miracle is coming upon your Ohun tó life. lérò tẹ́lẹ̀ iṣẹ́ ìyanu ọ̀tún bọ̀ wá sínú ayé Let's rẹ. bow the eyes closed. Kí orí ó wà ní títẹ̀bà If kójú you wà are ní telling the dídì. Lord, oh Lord, do it for me tonight. Tó o bá ń sọ fún Olúwa pé Olúwa Oh Lord, ṣe é fún do mi it lónìí. for me tonight. Olúwa ṣe é fún mi You lónìí. raise up your hand. Ó na ọwọ́ rẹ sókè. Indicate to the Lord, Nawọ́ sókè Lord, gẹ́gẹ́ bí I àmì am fún here. Olúwa. Olúwa mo wà ń bí o. Lord, I am here. Olúwa mo ń bẹ ń bí. I want it now. Mo ń fẹ́ ẹ If lọ́wọ́lọ́wọ́ you are báyìí. raising up your hand, Bó o bá na ọwọ́ yẹn sókè, you will stand up. wàá dìde dúró. Stand up for Dìde dúró, dìde Jesus. dúró. Bó o ṣe náwó sókè, dìde You dúró. are raising up your hand, Ó na ọwọ́ yẹn and you're sókè. saying, Jesus, Ó ń sọ pé Jésù, you and I today will be connected. èmi pẹ̀lú ẹ lónìí a fẹ́ ní I àsopọ̀. leave the past, I come to my Savior. Mo fi àtijọ́ sílẹ̀, mo wá I sọ́dọ̀ leave my olùgbàlà. sin, I come to Mo Christ. fẹ̀sẹ̀ sílẹ̀, mo wá sọ́dọ̀ I leave Kristi. darkness, I come to the light. Mo fòkùnkùn sílẹ̀, mo wá sínú ìmọ́lẹ̀. You raise up your hand, you stand up. Ó na ọwọ́ ẹ sókè, wàá dìde If you're dúró. standing up and you mean it, Tí o bá na ọwọ́ sókè, take tó o sì whatever pinnu you láti ṣe have, nǹkan take tó whatever torí you ẹ̀ have, dìde. hold everything in your hand, and come right to the front here. Ohun tó gbé dání wá tó wà lọ́wọ́ ẹ gbé dání kó máa bọ̀ wájú ń bí Come báyìí. over here, Máa come. bọ̀ wájú, máa bọ̀ The wájú. Lord is calling you. Olúwa ń pè The ọ́. Lord is calling you. Olúwa ń pè Come ọ́. unto me, Ó ní ẹ wá Come sọ́dọ̀ unto mi. me. Ẹ wá sọ́dọ̀ all mi. ye that labor Gbogbo ẹ̀yin tó and are heavy ṣiṣẹ́ laden, tí a di and ẹrù wọlé I will lórí. give you rest. Èmi yóò fi ìsinmi Rest fún in yín. your soul. Ìsinmi nínú Rest ọkàn. in your spirit. Ìsinmi nínú A ẹ̀mí. new life is coming. Ìgbé ayé ọ̀tún You're bọ̀ wá. going to leave the past. Ó fi ti All àtẹ̀yìnwá those sins sílẹ̀. of the past, you're going to leave Gbogbo them. ẹ̀ṣẹ̀ àtijọ́ ó fi All the lẹ̀. gangs of the past, you're going to leave them. Gbogbo àwọn ẹgbẹ́kẹ́gbẹ́ àtijọ́ wàá fi sílẹ̀. All the lying of the past, you're going to leave everything. Gbogbo irọ́ àtijọ́ ó fi sílẹ̀. All the evil of the past, we're going to leave. Gbogbo ìwà búburú àtẹ̀wá All ó the fi sílẹ̀. wickedness of the past, we're going to leave. Gbogbo ìwà ibi àtẹ̀wá wàá And fi you sílẹ̀. come and cleave to the Master, to the Savior, to the Lord. Wàá wá láti so mọ́ olùgbàlà, láti so mọ́ Olúwa àti Keep olùràpadà on rẹ. coming, it's calling you. Olúwa máa bọ̀, You Olúwa ń humble pè ọ́. yourself before the Lord. Rẹ̀ra rẹ sílẹ̀ As níwájú you Olúwa. come, as Bí you o ti ń come, bọ̀, as bí o you ti ń bọ̀, come. bí o ti ń bọ̀. It says, if my people who are called by my name Ó ní bí àwọn ènìyàn mi tá ń porúkọ will mi mọ́. humble themselves. Tí wọ́n bá rẹ ara wọn So sílẹ̀. while you are there, Nítorí náà bó ṣe wà just bẹ́ẹ̀ close your eyes di ojú rẹ. and say, Lord, Sọ pé I will Olúwa not be proud anymore. n ò ní gbéraga mọ́. I know I'm a sinner. Mo mọ̀ pé ẹlẹ́ṣẹ̀ ni mí. Talk to the Lord. Talk to the Bá Lord. Let him Olúwa see sọ̀rọ̀ that fúnra ara rẹ, humility. bá Olúwa sọ̀rọ̀. Let him hear the voice of humility. Jẹ́ kí Ọlọ́run kó gbóhùn ìrẹ̀lẹ̀ Keep on rẹ. coming. Keep on coming. Máa bọ̀, máa bọ̀, The máa Lord bọ̀. is calling you. Olúwa ń pè And the ọ́. Lord is saying, Olúwa sì ń sọ fún ọ. tonight can be the night of upliftment. Alẹ́ ilé jẹ́ alẹ́ ìgbésọsókè. Tonight will be the night of holding you up. Alẹ́ ilé jẹ́ alẹ́ tí Olúwa yóò fà ọ́ Everything we sókè. lost in the first Adam, Epo ohun gbogbo tó we pàdánù nínú want to Ádámù regain àkọ́kọ́. in Christ. A ó rí gbà nínú And Kristi. tonight is the beginning. Alẹ́ ìgan sì ni Keep on ìbẹ̀rẹ̀ coming. rẹ̀. Keep on Ẹ coming. máa bọ̀, tẹ̀síwájú láti máa bọ̀. Older person can come. Gbogbo àwọn àgbàlagbà lè máa Elderly bọ̀. person can come. Gbogbo ẹ̀yin arúgbó ẹ̀yin àgbà ẹ Aged lè máa person bọ̀. can come. Gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ And the arúgbó young bàbá people tàbí ìyá can lè máa bọ̀. come. Gbogbo àwọn ọ̀dọ́ sì lè Lord, máa I bọ̀. come. Olúwa mo dé. Open the door of your heart Sílẹ̀kùn ọkàn rẹ and fún say, un. Lord, here I am. Kí o sọ pé Olúwa èmi nìyí o. Come in to stay. Wá jókòó sínú ọkàn Come mi. in and take my sins Wá away. mú gbogbo ẹ̀ṣẹ̀ mi kúrò. Leave the past. Fi àtẹ̀yìnwá yẹn And sílẹ̀. cleave to the Kí o Savior. sì so mọ́ olùgbàlà. Incline your ear to the word of the Tẹ etí Lord. rẹ sí ọ̀rọ̀ Olúwa. And do what he has told you to Ṣe do. tó sọ fún ẹ pé kò And ṣe. bundle all your sins together. Nail them to the cross of Calvary. Kó gbogbo ẹ̀ṣẹ̀ rẹ papọ̀ kó kàn án má àgbélébùú. Tell the Lord. Bá Olúwa sọ̀rọ̀. He will answer your prayer. Yóò dáhùn àdúrà He'll rẹ. save your soul. Yóò gba ọkàn rẹ He'll là. take your sins away. Yóò mú ẹ̀ṣẹ̀ rẹ He'll kúrò. change your life. Yóò yí ayé rẹ A new padà. thing will come to Ohun you. tuntun yóò ṣẹlẹ̀ nú ayé It's going rẹ. to happen now. Yóò ṣẹlẹ̀ báyìí. I said it's going to happen Mo now. ní yóò ṣẹlẹ̀ báyìí. I said it's going to happen now. Mo ní yóò ṣẹlẹ̀ Raise lẹ́sẹ̀kẹsẹ̀. up that hand. Na ọwọ́ yẹn sókè. Raise it up very Nà well. á sókè dáadáa. You're going to pray after me. Wà wá gbàdúrà tẹ̀lé When wọn. we finish, you'll pray with my minister working with me here. Lẹ́yìn ìgbà tá a bá gbàdúrà tẹ̀lé wọn lédè Gẹ̀ẹ́sì ẹ gbà tẹ̀lé mi àwọn tá à You ń sọ say èdè it Yorùbá. aloud and say from the depth of your heart. Almighty God, I thank you today. Today is a new day. Lord, I come. I humble myself before you.
I know I am a sinner. You are my Savior. Lord, I call upon you. Forgive my sin. I open up my heart. Come in. Set me free. Come in. Save my soul. I leave the past. I cleave to the Lord. I will stay with the Lord. Lord, I pray, all your word I have heard, I incline my heart to that word. I nail my sins to the cross of Calvary. Take them away. Tonight, I escape from destruction. Tonight, I have come to seek your face. Tonight, I surrender my heart. I surrender my life. I surrender my will unto the Almighty God. Receive me, Lord. Take me, Lord. Save me, Lord. Lord, I believe. Lord, I believe. Lord, I believe. My sins are forgiven. I am saved. I am saved. I am saved. In Jesus' name I pray. Àwa elédè Yorùbá ẹgbàá tẹ̀lé ń báyìí. Ọlọ́run, ẹ jẹ́ ká sọ̀rọ̀ sókè. Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ yín fún ọjọ́ òní. Mo dúpẹ́ lọ́wọ́ yín fún ọ̀rọ̀ yín. Mo ti gbọ́ ọ̀rọ̀ yín. Mo sì rí ara mi gẹ́gẹ́ bí ẹlẹ́ṣẹ̀. Mo ń jẹ́wọ́ àwọn ẹ̀ṣẹ̀ mi fún yín. Gbogbo àwọn ìgbé ayé àtẹ̀yìnwá. Gbogbo ẹ̀ṣẹ̀ àtẹ̀yìnwá. Gbogbo àwọn ìwà búburú mi àtijọ́. Mo ń jẹ́wọ́ wọn fún yín. Mo sì ń pinnu nínú ọkàn mi láti kọ gbogbo ẹ̀ṣẹ̀ mi sílẹ̀. Mo ń gba Jésù Olúwa gẹ́gẹ́ bí Olúwa àti olùgbàlà mi. Mo sì ti pinnu pé láti òní lọ n ó máa tẹ̀ yín lẹ́yìn, n ó máa ṣe ìfẹ́ yín, n ó gbégbé ayé mi fún yín. Jésù Olúwa, mo ṣílẹ̀kùn ọkàn mi sílẹ̀. Ẹ wá wọ inú ọkàn mi. Ẹ wá yí ayé mi padà. Ẹ wá sọ ayé mi dọ̀tun. Agbára àtore ọ̀fẹ́ tí màá fi gbégbé ayé tó wù yín láti òní lọ. Ẹ jẹ́ kó wọ inú ọkàn mi. Mo dúpẹ́ torí pé ẹ ti ṣe é. Mo dúpẹ́ torí pé a ti gbà mí là. Mo dúpẹ́ torí pé ẹ ti dáríjì mí. Ní orúkọ Jésù ni mo gbàdúrà. I'm going to pray for you now. N ó gbàdúrà fún ọ báyìí. Raise up your two hands in surrender. Nawọ́ rẹ méjèèjì sókè ní ìjọ̀wọ́ ara ẹni. Father, in the name of Jesus, Bàbá, ní orúkọ Jésù. you have called your people and they have come. Ẹ ti pe àwọn èèyàn yín wọ́n sì ti wá. You will not fail. Ẹ ò ní kùnà. According to your promise, Gẹ́gẹ́ bí ìlérí yín. forgive them in Jesus' name. Ẹ dáríjì wọn ní orúkọ Jésù. Save them in Jesus' name. Ẹ gbà wọ́n là ní orúkọ Let your Jésù. spirit bear witness in their hearts Ẹ jẹ́ kí ẹ̀mí yín kó jẹ́rìí nínú that their ọkàn sins wọn. have been forgiven. Pé a ti dárí ẹ̀ṣẹ̀ wọn Write jì their names in wọ́n. the book of life in heaven. Ẹ kọ orúkọ wọn sínú ìwé ìyè ní ọ̀run. Lift them up. Ẹ gbé wọn sókè. Change their lives. Ẹ yí ayé wọn They'll padà. never be the same again. Wọn ò ní rí bákan Thank náà you because mọ́. I know you have answered. Mo dúpẹ́ nítorí pé mo mọ̀ pé ẹ In ti ṣe é. Jesus' name I pray. Ní orúkọ Jésù ni mo gbàdúrà. Praise the Lord. The Lord has saved you. Praise the Lord. Ẹ ké hallelujah. That miracle is coming. Iṣẹ́ ìyanu náà ń bọ̀. A new creation. Ẹ̀dá titun. A new power. Agbára titun. A new healing. Ìwòsàn ọ̀tun. A new deliverance Ìdáǹdè titun. is coming upon your life right Ó now. ń bọ̀ wá sórí ayé rẹ báyìí. You know, when God created, Nígbà tí Ọlọ́run bá ṣẹ̀dá He just nǹkan, said, let there be. a ní jẹ́ kí ó wà. Let there be light, and there was light. Ẹ jẹ́ kí ìmọ́lẹ̀ kí ó wà, ìmọ́lẹ̀ sì wà. Let there be ocean, there was ocean. A ní jẹ́ kí òkun kó wà, yóò sì wà. Let all the waters gather to one place, and it was so. A ní ẹ jẹ́ kí gbogbo omi kó wọ́jọpọ̀ síbì kan, á sì rí bẹ́ẹ̀. And now His hand is going to do a creative work in your life. Lálẹ́ yìí ọwọ́ rẹ̀ yóò ṣiṣẹ́ ìṣẹ̀dá nínú ayé rẹ. Once He says, sickness, go away, it's gone. Nígbà tó bá sọ pé àìsàn
kúrò níbẹ̀ yóò sì kúrò níbẹ̀. Blind eyes be opened and begin to see. It happens immediately. nígbà tó bá sọ pé afọ́jú lajú kó ríran ojú ọ̀la wá Layman, síbẹ̀ sí rise up ríran. and walk. It happens. nígbà tó bá sọ pé ẹni tó yarọ dìde kó máa rìn yóò rí And bẹ́ẹ̀. when you hear the final amen, nígbà tó bá sì wá gbọ́ àmì tó kẹ́yìn you check up yourself. ó yẹra rẹ wò. The miracle is there already. iṣẹ́ ìyanu náà ti wà If you níbẹ̀. need healing, you raise up your hand. tó bá nílò ìwòsàn náwó ẹ You sókè. need deliverance, you raise up your hand. o nílò ìdáǹdè náwó ẹ sókè. Whatever challenge it is, you want the Lord to take away, just raise up your hand over there irú ìpèníjà yóò kó jẹ́ náwó ẹ sókè. and lay the other hand upon yourself. kó o ṣe náwó kan sókè gbé kejì síbi tí And then ìṣòro when ẹ you wà. hear the final amen, that means the miracle is confirmed already. nígbà tó bá sì gbọ́ àmì tó kẹ́yìn iṣẹ́ ìyanu náà ó ti fìdí Almighty múlẹ̀ nínú ayé rẹ̀. God will come to you with faith. ọlọ́run olódùmarè atọ̀ yín wá pẹ̀lú Will come ìgbàgbọ́. in the new anointing that breaks every yoke. a wá nínú ìfàmì òróyìn ọ̀tún tó ń fọ́ Will gbogbo come àjàgà. standing on the promises that cannot fail. a wá dúró nínú ìlérí yín tí ò lè Will come kùnà. in the confidence of the manifestation of your power. a wá nínú ìgbẹ́kẹ̀lé nínú agbára yín tí ò lè I come kùnà. upon every person here mo wá fún gbogbo àwọn èèyàn tó wà on níhìn. behalf of every sick person, mo wá nítorí gbogbo àwọn aláìsàn. every oppressed person, gbogbo àwọn tí à ń dá every lóró. afflicted person gbogbo there. àwọn tí à ń pọ́n lójú And níbẹ̀. Lord, I pray, olúwa mo gbàdúrà. touch and heal them in Jesus' name. ẹ fọwọ́ kàn wọ́n kí ẹ sì mú wọn lára dá ní orúkọ I jésù. command that sickness in your body, come out in Jesus' name. mo pàṣẹ fún àìsàn tó wà lára rẹ kúrò níbẹ̀ ní orúkọ I jésù. command that affliction and oppression of the enemy of the devil, come out in Jesus' name. mo pàṣẹ fún ìdálóró látọwọ́ sátani wá yẹn jáde kúrò níbẹ̀ lórúkọ That jésù. yoke is broken from your life. àjàgà yẹn a fọ́ kúrò nínú ayé You're rẹ. free. ó dòmìnira. You're set free. aṣọ ẹ dòmìnira. Receive your freedom in Jesus' name. gba òmìnira rẹ ní orúkọ jésù. That madness, that insanity, that evil spirit, I command you, come out in Jesus' name. ìsínwín yẹn àti àrùn ọpọlọ yẹn gbogbo ẹ̀mí ìsínwín jáde kúrò níbẹ̀ gba ìwòsàn ní All orúkọ the jésù. disturbance in your system, in your head, in your mind, because of marijuana and because of all those things you have been eating and drinking and smoking before, I cancel them. You are free in Jesus' name. gbogbo àwọn ìdálóró gbogbo àwọn ìpọ́nlójú gbogbo àwọn ìnilára tó ti wá sínú ayé ẹ nítorí igbó mímu oògùn olóró mímu nínú ayé rẹ mo pàṣẹ gbogbo ìnilára ìdálóró àti wàhálà bẹ́ẹ̀ jáde kúrò níbẹ̀ ní orúkọ The jésù. person that is having swelling in the body, ẹnìkan tí ara rẹ̀ wú in the níbẹ̀ neck, in the head, in the armpit, in the leg, I command the swelling, come out in Jesus' name. gbogbo ohun tó wú lọ́rùn tó wú lábíyá tó wú níbi ìkọ̀kọ̀ ara tó wú ní gbogbo àwọn ẹ̀yà ara mo pàṣẹ fún gbogbo ìwú ara kúrò níbẹ̀ ní orúkọ jésù. That cancer, I command you, dry up, be healed in Jesus' name. ewu àìsàn jẹranjẹgùn yẹn mo pàṣẹ fún ẹ gbẹ kó kúrò níbẹ̀ lórúkọ Also jésù. be healed in Jesus' name. ọgbẹ́ inú gba ìwòsàn ní orúkọ The jésù. pain of arthritis and stiffness in your joints, be healed in Jesus' name. gbogbo ìrora arúmọléegun ní gbogbo oríkèéríkèé ara kúrò níbẹ̀ ní orúkọ jésù. Issue of blood there, dry up in Jesus' name. gbogbo ìsun ẹ̀jẹ̀ gbẹdànù lórúkọ Pile, jésù. be healed in Jesus' name. jẹ̀díjẹ̀dí gba ìwòsàn lórúkọ Coughing jésù. out blood, be healed in Jesus' name. ká máa pọ ẹ̀jẹ̀ gba ìwòsàn lórúkọ jésù. And anywhere the fire of the devil is burning in your head, anywhere, I command that fire to stop right now in Jesus' name. gbogbo ibikíbi nínú àgọ́ ara rẹ bóyá lórí ni tàbí bó nínú àgọ́ ara rẹ ètí na sátani ti ń jó mo pa iná náà ní orúkọ jésù. Sickle cell anemia, be healed in Jesus' name. gbogbo arúmọléegun àti gbogbo àìsàn fòníkúfọ̀láǹdé gba ìwòsàn ní orúkọ Those blind jésù. eyes and dim eyes, I command right now, be healed in Jesus' name. gbogbo ojú tí ò ríran àti gbogbo ẹyinjú tó ń wò bàìbàì gba ìwòsàn lórúkọ jésù. The person having stroke or paralysis, let the power of Christ come there right now. That power that raises up the lame, I send that power in your joint, in your waist, in your muscle, in your nerves. Rise up and walk in Jesus' name. gbogbo àrùn rọlápàrọ lẹ́sẹ̀ gbogbo àwọn oríkèéríkèé ara tí ò lè gbéra tí ò lè ṣiṣẹ́ mo pàṣẹ pé kí agbára ọlọ́run kó wọnú àgọ́ ara yẹn lọ
gba okun, gba agbára, gba ìwòsàn ní orúkọ Jésù. Lord, I pray for every kind of miracle, Olúwa mo gbàdúrà fún every irú àwọn kind iṣẹ́ of ìyanu. deliverance, Mo gbàdúrà fún irú every ìdáǹdè. kind of healing, Mo gbàdúrà fún every irú kind of ìwòsàn. signs and Mo wonders, gbàdúrà fún irú iṣẹ́ àti everywhere iṣẹ́ to the ìyanu. right, to the left, to the center, to the back. Lápá ọ̀tún, lápá òsì, níwájú àti lẹ́yìn àti láàárín. Receive your healing in Jesus' name. Gba ìwòsàn rẹ ní orúkọ You are Jésù. delivered in Jesus' name. A dá ọ nídè ní orúkọ Jésù. Hold on to that miracle right now. Di iṣẹ́ ìyanu náà mú It is báyìí. done. A ti ṣe é. It is done. A ti Confirm ṣe. it in every life, Lord. Fìdí ẹ̀ múlẹ̀ nínú In ayé Jesus' olúkúlùkù. name I pray. Ní orúkọ Jésù ni mo gbàdúrà. Amen. You got it. Àmì o ti rí I ìgbà. said amen. You got it. Mo ní àmì o ti rí ìgbà. Amen. It has happened. Àmì o ti ṣẹlẹ̀ náà. Check up yourself. Bẹ̀rẹ̀ sí yẹra rẹ The wò. miracle is right there. Iṣẹ́ ìyanu náà ti wà níbẹ̀.